Hey, Muriba woni loko sile wa pada se han bo se wa e o wa se han to je birede de de ma gbe yin aye e so mo pe olomokunrin to mu wa sinu ile ijosin mi lana yen ti mo fi jan pe ko na gbogbo owo owo e to ni tenera to wa lowo on lo na so mo pe owo anabo lo na fun mi sa leyin igba ti manu to gbe bensi wa to wa sodo pe yen to na duro pansi ati dollars yen so mo pe ko pe to re ju tenera yen si ko de pe te lo ti gbogbo yen po iranu pa ore.